ǹjẹ́ o mọ̀ wípé ẹja tó o bá pa nínú adágún odò tó ń wò yìí kò lè jiná bó ti wù kí o ṣe tó? Àti wípé yípo ọdún àsìkò yòówù tí ìbá jẹ́ omi kì í gbẹ nínú odò yìí bó tilẹ̀ jẹ́ pé kò sí ibi tí omi ń gbà ṣàn wọlé kò sí ibi tí sì ń gbà ṣàn jáde. Àkíkà àwọn tí kọ́kọ́ tẹ ìlú ìdó ìtọ́sọ fún wa wípé wọ́n wá láti Ilé Ifẹ̀. Wọ́n débí ìní ògbẹ́ngbẹ́ wọn ní àwọn aṣojú kan láti rè wá omi wá. Àwọn tọ̀hún rí àwọn ọ̀bọ tí ń fò lórí igi bí àpẹẹrẹ wípé omi ń bẹ nítòsí. Wọ́n débí ìní wọ́n rí igi àgbálùmọ̀ tó yí ibi ká. Àmọ́ wọn ò dájú wípé àgbálùmọ̀ yìí ní orúkọ lásìkò yìí nítorí wípé ńgbà wọ́n tọ̀ wò èso gidi ni tí wọ́n ń sọ ní ló di orúkọ tí wọ́n pe adágún odò yìí lọ́jọ́ tòní. Ní àsìkò ìṣèjọba ológun ìtọ́sọ fún wa wípé wọ́n gbé ọ̀gágun kan wá sí ìlú yìí tó wò pé DJ YK múlẹ̀ lásán ni ó pa ẹja ó sè títí àmọ́ kò mọ̀ jìnnà. Àti pé ní oṣù kọkànlá ọdọọdún ni wọ́n máa ń ṣe Aáwẹ Day festival tí àwọn èèyàn máa ń wá láti orígun mẹ́rin àgbáńlá ayé láti wá bomi yìí nítorí pé a máa ṣe wòsàn. Tọ́ ẹ̀yin èèyàn mi ẹ káàbọ̀ sí Sogidi Lake ní Aáwẹ ní ìpínlẹ̀ Ọ̀yọ́.